الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وجميع عباد الله. كل جماعة قصي الحمد لله. أنا كل قصي الحمد لله. أنا قصي الحمد لله رب العالمين. لا يكفي ولا هو. الصلاة والسلام على محمد. Bakana ni aki gugu ama afa wa ni kale ogba to yi prof wa ti oda yen ki ohun wa oda na ko fun ma lo ni bi iwo kun mo professor sharafuddin aki olorun jo ko baje oni ni ya allah bakana ni oki engineer mohajidin harun elewi oki yi kapo radin asiko oro esin apo oro ma Bakana ni mo fi gbogbo awon baba wa ni kale baba wa doctor ajimodin mo ki yin gbogbo eko radin eko akowo po si mo fi ki engineer harun elewi bakana mo ki baba wa yusuf gbogbo eyin afa wa ni kale laiyenu kankan sile mo ki yin afa wa to n dari eto mo ki yin mo ki amir daniel. Tí wọ́n jẹ́ okùn tí ọmọ mi débì láti abẹ́ àkóso bàbá abdullahi sheikh muhammad daru ti ya ni harun elewi igi ogun ọkọ̀lọ́wọ́ púpọ̀ tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ wa nature nurture. Mo kí ẹ̀yin bàbá wa lápá àlàáfíà. Mo kí ẹ̀yin ìyá wa lápá ọ̀tún mi. Gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi tá a jọ ń gbé ọmọ iléèwé. Mo kí ẹ̀yin náà ọlọ́run ọba ayé ṣàlẹ́ kan dáadáa. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Nígbà jẹ́ wípé sókísókí náà ni oníkálukú ń sọ̀rọ̀. Èmi náà ní àwọn púpọ̀ tí wọ́n sọ. Ṣùgbọ́n síwájú gbogbo náà, ọlọ́rùbù wa Alhaj Abdulhakim Adéyẹmí Adéyẹyí tí èmi àti wọ́n jọ pàpọ̀ àjọ papọ̀ níbi jíjẹ́ Adéyẹyí ọmọ ìyá mi dáadáa ni wọ́n mo kí wọn púpọ̀ ọlọ́rùbù house of representatives ní federal ní Abuja tí ní ọ̀yọ́mẹ́rẹ̀ ní kọ́sí àti kọ́sítẹ́sì ọ̀yọ́mẹ́rẹ̀ ní kọ́ni mo kí wọn Alhaj Abdulhakim sílẹ̀ ọlọ́run àṣàlẹ́ kan dáadáa fún wa nílẹ̀ ọgbọ́n ọyọ́ ògbó àti ìgbà ògbó ọyọ́ ògbó àgbáyé ọlọ́run dákun mẹ́jẹ̀ kájà ilẹ̀ yìí ọlọ́run ọba dákun iwájú ní kọ́mẹ́ẹ̀dì tí wọ́n máa rí sí ọ nílẹ̀ ọjọ́ kí wọ́n máa padà sí búrú ṣẹ́gun ìjọba àgbákò ọ̀làlá ìlànà ìlànà nature nurture èyí tí ó ń gbàlejò wa lónìí èyí tí bàbá wa muhammad dahoud ahmad tijani tí gbogbo ayé mà sí igi ogun bẹ́ẹ̀ pẹ́lẹ́ tó yẹkùn yẹkùn wa nínú lábẹ́ àkóso islam ní ìbámu pẹ̀lú akitiyan wa fún ìdàgbàsókè ọmọnìyàn àti ìdàgbàsókè ẹ̀sìn àti ìdàgbàsókè mùsùlùmí láwùjọ èyí tí a fi ń jẹ́ kọ́ọ́dúnlẹ̀ mùsùlùmí. Ọlọ́kọ́ má jẹ́ kó bàjẹ́. Nature nurture yẹn ni yóò kàfẹ́ tíìtì. Ẹ̀yọ́ kan mọ̀ ọ́. Orúkọ láti gbà tó mi ti rí ó kọ ilé ìwé wa yẹn ó ti fẹ́ náà tá a ti rí i. Ni mo ti máa ronú sí ìtumọ̀ rẹ̀ yẹn pé àkọ́kọ́ tá a bá tiẹ̀ ní káwọn olóògbé ọ̀nà àwọn kéwú. Wọ́n pe kinní kan ní jìnnáṣù. Jìnnáṣù ni kí tẹ́nímọ̀ ọjọ́ papọ̀ ní pronunciation. Ó sì jẹ́ wípé ìtumọ̀ owó sì yàtọ̀ tó bá wá jẹ́ wípé kọ̀ papọ̀ tán kọ́ wá jẹ́ wípé ó sì bẹ̀rẹ̀ papọ̀ tán. Ní pàtàkì jùlọ wọ́n tún fi àwọn kankan ní ṣáájú hàn ṣé wá rí agbègbè jìnnáṣù yẹn wọ́n sìlẹ́ẹ̀tì rẹ̀ púpọ̀ nature nurture. Wọ́n rí sìlẹ́ẹ̀tì tá a bá tún wá wò ó èèyàn máa tó gbọ́dọ̀ ń pọ̀ gbà míì tẹ́tẹ́ yóò papọ̀ ní yóò fẹ́ jọra wọn pronunciation tọ́jọ́ wípé mínì rẹ̀ kò tó wá ní jọra kò ní bá a mú ìtumọ̀ yẹn tó wá balance. Kọ̀tà bẹ́ẹ̀ ìtọ́ wá tún apply ìtumọ̀ orúkọ iléèwé yẹn fún ìtọ́ apply rẹ̀ fún ó tún wá ṣiṣẹ́ fún tí a torí ẹ̀ gbé iléèwé náà kalẹ̀. So nature nurture tó mọ̀ wípé àdámọ́ta dá ọmọ ènìyàn tá a dá lé lórí
níbi tí wọ́n ti ń ṣe àtúnṣe rẹ̀ tẹ́tí ń kó ìdàgbàsókè ìbá gbogbo onítàjùkù wa wá ní mímọ́ àwa ní dídá ṣùgbọ́n bá a ti wá ní dídá pé kò tó kágbọ́ sọ́wọ́ ẹni tọ́jà tí yóò tó ń tọ́jà àti ti ń bọ̀ láti rẹ̀ sí. Olùdàdọ́ Màhámà Olùdàdọ́ Olùdìn yóò lájọ alàlùfíìtì rọ̀ fa ìnà àbàwẹ́ yìí yóò hà wùdá nìyí áwòyù mẹ́jìsá nìyí áwòyù lásìrọ̀ nìyí. Àdọ́ Màhámà Olùdàdọ́ wọ́n dáná wípé nẹ́tọ̀ tó kálukú wa bá wáyé nẹ́tọ̀ Islam ni. Every one of us was born naturally as a Muslim, but it is the father and the parents that determine how any child will become. They will turn him or her to either Jew or Christian or idolater. Ó gbà ní pé nẹ́tọ̀ tí ń bá bọ̀ tó bá ti bọ́ sí wrong hand wọ́n máa ba nẹ́tọ̀ yẹn jẹ́ wọ́n kọ́ àbáṣọ́ àbá ti nọ́tọ̀ rẹ̀ appropriately and Islamically. Nẹ́tọ̀ nọ́tọ̀ ó gbà sí pé òbí ni bọ́ǹbí ni ti bí ni tó òbí ni ó bí ni lórí nẹ́tọ̀ tí a dá ọmọ ilé lórí. Ṣùgbọ́n tó bá bọ́ sí ọwọ́ òǹwo ni ọ̀bá nọ́tọ̀ èèyàn dáadáa ọmọ àbá nẹ́tọ̀ jẹ́. Tó bá ti rí ọmọ àdìtámìn bí nature yẹn ṣe kó bí quality nature yẹn ṣe máa improve sí àdúgbò ṣe máa appreciate sí àdúgbò ṣe máa depreciate sí. Nítorí wá gbé school wa nature nurture kalẹ̀ lé lórí àwọn tó ń jẹ́ kí nature yẹn kọ́ wà mọ́ appreciative ni wọ́n jẹ́ kó depreciate. Ọlọ́pàá ṣe jẹ́ wípé bàbá wa kò dá tó Sheikh Muhammad Dahoud Ahmed Tijani èyí tó náà wọn bá gbé èyí kalẹ̀ fún tipẹ́tipẹ́ kẹ́ tó ń dá nature nurture sílẹ̀ so ìní ọlọ́run ọba ó ti ní kẹ́yìn náà bọ́ sọ́wọ́ àwọn àti atún nature yìí sí bàbá wa haru elórí kọ́lọ́bọ̀ wa kẹ́ wọn bá wa kẹ́ wọn bá wa kẹ́ bàbá wa ají bàbá kọ́lọ́bọ̀ wa kẹ́ wọn bá wa kẹ́ wọn. Orí bẹ́ẹ̀ náà iná wa ni ẹ̀yin náà ti lè dàgbà lé lórí. Orí bẹ́ẹ̀ ilẹ̀ yìí náà wà tó yọ wọlé lórí. Wọ́n ní káyífàmá yẹ̀kúni lè òṣáájú yẹ̀kúni tòlè ní ìlú. Bọ́ọ̀lù kọ́ bá ti rí yóò dìtámì bí ọmọ akẹ́kọ̀ọ́ ti rí. Áàrin pé tí wọ́n sọ mẹ́ náà lẹ́jọ́ lọ́jọ́ náà ni. So ìdí tó rí wípé show me your friend to know a kind of person you are. Show me your teacher to know a kind of person you are. So ẹ̀yin ti dá a báyìí ẹ wá gbé àríkalẹ̀ láti máa yanjú ntọ́jà láti máa jẹ́ kọjá sí. Èyí tó bá fẹ́ bàjẹ́ tó bá gbọ́ wọ́n onímọ̀wé náà ṣe kún kún un rọ tí yóò fi dá iṣẹ́ gbé àríkalẹ̀ fún wọn. Àwọn yóò bá sì sọ wípé kọ́lékọ́lé kò tó kọ́mọkọ́mọ. Ẹ wọ́n lẹ́nu ti ń kọ́. Àwọn ọmọ tí wọn ò kọ́ wọn ní ní ìpàdé fi ọkọ́ tà.